tẹ́ ẹ bá ti ṣọ́ra wàhálà mi ló sì máa pa yín ní kankan bó ṣe hùn kẹ́ ẹ ṣe pọ̀ tó wàhálà mi ló sì máa pa yín torí pé orí wàhálà lè kúkú lé ordinary wípé mo sọ wípé ẹ̀yin ọ̀tá o mò ń gbúrò yín ní comment section mi o ẹ̀dẹ̀ tún bẹ̀rẹ̀ wèrè ọ̀gá yín náà tún ti ṣe fídíò mi ìdẹ̀ tí ń ṣe nǹkan kan. ẹ̀yin tèmi Portable Arijan ó tún ti gbé èsì rẹ̀ jáde ó ní wípé ó ní Lizzy Anjorin ó náà tún ti bẹ̀rẹ̀ o nígbà tí òun ò tiẹ̀ ṣe nǹkan kan ó ní àwọn Warriors náà tún bẹ̀rẹ̀ ní comment section ó ní wọ́n tún bẹ̀rẹ̀ wèrè ní comment section àwọn ọ̀rọ̀ tí Portable Arijan tí ó sọ nìyí ẹ̀yin tèmi ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin yìí nǹkan tí ó ti ṣẹlẹ̀ gangan. ẹ ti ya wèrè o. wàláyà sínwín kù ni ọlọ́wọ́ bá ń gbọ́ mo kàn sí sọ fún yín pé ó dà o mò ń bọ̀ o mi ò tí ì dé o ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ wèrè. ọ̀lẹ ló máa ń jagun bẹ́ẹ̀ ọ̀lẹ ló máa ń jagun bẹ́ẹ̀ àyà yín ló ń já ẹ wá bọ́ sórí ibi tẹ́ ti máa ń tojọ́ wẹ́wẹ́ ẹ bá wá ṣépè ńláńlá ìpè rabandẹ. tọ́lọ́run bá wá sọ pé pé yẹn ò kì í ṣe tèmi ẹ máa wá forí yín gbé mo ń sọ mo tún sì ń tún sọ kẹ́ ẹ pógún kẹ́ ẹ pọ́gbọ̀n kẹ́ ẹ pé gbèje àti gbogbo ẹ̀yin ọmọ tó jẹ́ wípé ìyá àti bàbá yín ò mọ̀ lé wípé iṣẹ́ burúkú tẹ́ ń ṣe nìyẹn kò sẹ́ni ọlọ́run má ṣe wá ń jagunjagun láyé tá a wá àwọn kan dẹ̀ kóra wọn jọ wọn láwọn jagunjagun àwọn warrior ẹ máa jagun náà kù ní lágbára lọ́dọ̀ Ọlọ́run inú ogun lẹ máa kú sí torí ikú ogun ló ń pa kíkanjú ọ̀nà odò lùmùwẹ̀ ń gbàrọ̀ ọ̀run ikú obìnrin ló máa ń poni ṣìnà rí eré ẹṣin máa ń sáré kú ni ẹ gbọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ máa fẹ́ pa yín ẹ̀mí yín á fẹ́ bọ́ on condition ẹ lọ yín kí n lọ mi ṣùgbọ́n pàwọn olórí burúkú kan máa wá sí comment section wọ́n máa wá sọ kàtìkàtì lórí comment section ayé yín fẹ́ bàjẹ́ ni ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ péjì ẹlòmíì ọ̀nà ọ̀nà ní kẹ́wọ́ péjì mi ni tí fẹ́ bàjẹ́ ni. ẹ̀yin wèrè ṣe rí pé mi ò dárúkọ ẹ tún máa tó bẹ̀rẹ̀ wèrè mo mọ̀ ẹ̀yin ìran olórí burúkú mò ń bọ̀ mi tìbí. ẹ̀yin tèmi jàre wọ́n rò pé ó ti tán ó ń ṣò lórí Arijan Magic TV ẹ jọ̀ọ́ ẹ lọ bá mi wo móvì mi ni ẹ jẹ́ kí mi náà lówó lọ́wọ́ o kan yé fi àìlówó bú mi kan yé sọ pé mi ò lówó ẹgẹ́ ẹ̀tẹ̀ ẹ bá mi wo wọ́n rò pé ti tán àwọn òṣèré jàǹkàn ló wà níbẹ̀ ẹ tẹ̀ kọ́kọ́ lọ fi yẹn ṣọ̀run àjíjà náà kẹ́ ẹ mọ̀ pé nǹkan wà lẹ̀ ẹrù wà lẹ̀ God bless you all.